nínú ṣe. Nípa hú. Nípa ìgbàgbọ́ nínú Jésù. Say what, say what. Ṣebí bàbá mi. Lónìí lẹ̀ o. Lónìí lẹ̀ o. Let's go. Kí máa yin fanda, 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 kí Sheke sheke ti bo, sheke sheke ti bo. Orun ti shi, orun ti shi. Ire mi wole de, ire mi wole de. Mo ti la luyo, mo ti la luyo. Omi lori skyscraper, omi lori skyscraper. Mo ti wa loke, ma lona gere, wa ba mi.